emu olorun la be si olorun wa re wa ni ja o eni ta o le mu olorun la be si olorun wa re wa ni ja o sajuku o baye je o sajuku o Sajuku dari le pariku Sajuku dari le so perahu Sajuku to sorare to di mojele Si wa filare atore kaya akiri Sajuku iku Sajuku aru Eni oba koma Eni oba fojuri sajuku iku lori Eni oba paje sajuku oluware loke mo Sajuku o baye je o Sajuku o baye je o Taniya ojoro niya o baye je Eni ta o le mu Olorun la be si Olorun wa ti wa ni ja o Eni ta o le mu Olorun la be si Olorun wa ti wa ni ja o Beri ku esa o Berarun ke yago Sajuku le ri nle To ba ti na bayi ero ro ni ko ba kan o ti da onu sajuku tin ja baba mi o e gba yi na ta mi wa foju ko na de mi na eni ka ma se ka o kare Emi mari emi o belanga ta kri sora erikan kan ja tonto e mo la nti loni se tori baba e ti jologun me mo beru re me ru na beru re kini o gun kan ma ba le goju ni kini na mi so gun ma goju ni mi ha o ti na lo ba a ti re ni baje o je ni ta lori wo ti baba ha se baje Ogun te fun mi ina ni omo rara bi mo si file lo jabo so bale kini a bi ti ogede ba mo gbe leke ele karun so bere
le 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 omo nonu to fe mo nipa ito ilu wa yi titi to bi de ito olori ilu wa yi o ka re omo de ito ba le won le ni bere ito o fe di e gbo be ni sori ilu ajeleti iko ye so la won awon le so ko ye o ma gbo ti ori kusa ni o bi bi waju ni baba won ti gba ke ibi ogun ajawe ni mu ni eso wu mi ibi ogun ojojumo ni le baba won fi su mi lo ori ki ti won mo be ni ilu olodun ni aragberi la wa awa la aragberi oga omo yoro omo akuwo bi eni kurefe mo fi konko so ku o mi like eh oh yeah ologun ni o awa ni won pe ni omo ewe kan ni mo pe igba ewe ni je mi kika awa lomo afagbon jigodo barugbo alarugbo regbe lo ojo ogun laya ori ki ti wa nu o kae baba mi ilu antorun te wa wiun be ni ti so lori olu oluulu wa iloko la won awon ni iloko ma re lu eru mo sa omo ajoba lo lele te tu ojoba lohun tero otun ni loko fi muda ti dele bi loko ba fosi muda si dero agbede gbede ni loko fi muda ti fi be ni lori o le ni fun ni lomo la lupa njo ti won o be loko lori o n loko nowo o no se o ni sori ni won ti ku ni abese be awon lojo nu be baba eh se gugu awon te wa nso won yi se ile ife ti wa no ti wa ni be ni ile ife na ni gugu won ti wa omo oduwa ni gbogbo won ori awon oja ilu oja oke awon lomo tapa le npe omo tapa le npe lalebu oya anu mi omo faro ba se kulim kulimu be ni bo je je nu o ka gba baba agba yan si dale eh baba be se a ma ri ba ngba won wa ni jo idije gan baba ojo jokuta ni ojo jakuta be ojo jakuta tin bo yi be ni gbogbo ala ko se se be o di guro lodo agba ni de lowo re kin ri lowo re bawo lowo re ti ri pelu ri gbogbo lo yojo ri lo gboro gboro bayi to yo e lo lo yojo gbogbo awon ase baba ase ase ikeke ni lekegi iwo lo leke gbogbo ase baba be ni baba oju oro ni leke omi osibata ni leke odo iwo lo bori gbogbo won baba wa gbo o awon agba ile wa ke bi ko ma se be lo se be la se ma ri fun so won ri ile wa yi ile ife la wa na ti wa ninu ni wa yi na be ni ile ife la ti ra sugbon ta ma wa nki wa won ki wa ni pe omo tapa le npe la lebu oya oku tapa ye wu mi aye tapa lo wu mi ha owo kini owo nkan okunrin re o ni kini okunrin lo to eh ati pe e ti e gbenu yi so ngan na to ba je pe eyan ngan so okunrin gbagba fufu lasan se nti mo nso so ye yin na le ni ki ta lo fe fe sa ki omo ba kini won ni teyin na oni eh ba eni kini eni gugu e ki won ni kini na fun sa fi jojo mo binu bori re ti ayin ye gugu ojo lo were ni orin ti nkan mi ba nbe leyin orin lohun loni ogo aduni ti nkan mi ba nbe leyin orin lohun loni ako se be mi aduni mo so fun pe ade niyi ohun lo la di orin eh iwo ogo be ti mo korin ki na so won ni e mo ba ndu nkan mi ni eni ke mi ma ji varan pe gba okuli kuli leri oto ni tapa tin taru oto ni tapa tin tayo afi ni tapa ni
Sajuku dari le sope ranu o Sajuku to sora re to di mojele Si wa fira re to re ka akiri Sajuku iku Sajuku anu Eni oba koma Eni mo oko Eni oba fojuri sajuku iku lori Eni oba paje sajuku oluware loko